ti meji ni sojo obile ni ara ye banki dada alase atolu dasire le ise ola gas ni mo kesi won ta property lori shirishi number 28 behind heritage bank along jide jones okelewo ni won kale si laibe okuta nilu obuse number tele pe won sire 0803622 8944 ebola gas dowo po loni lagba olohun oba e ni ka ba mo pe ba won dowo po olojo bi olaga fodi o ma gbo o ti sodu se yi na ko wa ni ja se mo lagba olohun oba wa pe bi mo pe ti gbe o wa pe laye oju re oni ri bi oni ro gbe sonu bi o se bi omo mo lo mo be ni obe ni besu atele se asi mo be na ojojo wa ni sowo le na kokoko la ran ta le oni ba won owo ti laye to wa lagba olohun oba gbogbo ti won ti wi adura ti won ti se aro aro mo olagafu I wish you long life and prosperity oladi meji you will celebrate many more years on earth olaga didu didu nile omo yi olaga aye ra odukale o olaga riro niro adaba lorun aye oro lorun kale olaga mo ni lagba olorun oba ile ise re o wa ni jona o pe la e o jeun omo olaga olaga mo fere le baba to bi olowo won ni le baba bo ki bo mo lerun oladi meji se bi won lo mo egba ojulowo omo egba ni o ma se ti mu mi kiko kiko iwo lomo lisa bi o ma gbogba kala oba marun ni joba egba lake o oluba oba ni osile oba agura oba ni olohun oduwa oba ni alake nko mo ni so be lalafia ara e banki o de le kini ewe mo ni ewa foro yin o mi kaka ko foro yin o ladi meji pelebe gini baba won gbele olowo won ni oroka ko mi ni jojo oroka ko mi ni jojo kaka ko fohun yin o pelebe gini baba yin gbele olowo o ya mo ni asewo mu wo mu lorun kini ilu egba o sebi won na lo mi ri jogun ola oladi meji iwo lo me egba omo majo meji majo peru majo gbe ko eru nisin ni eko isin niyan nile baba to bi olomo ori ni o ni didi lagba olohun ba mi edumare iwo lomo loka 16 omo elere mefa ni ko sohun re ko seyin e o ma ra ke ni gbedu ora omo bo ba le peku o peku iwo lomo bo ba le peran o peran igogo nu odo lo gbodo ba won pa majojo alafani o alaga egba ode ki ja ona yo biko ba ri ba wi ekeja ni ba wa mo ni lagba olohun oba o se temi nile aye ninu alafia ara akiki to ni won ki oni le baba to bi olomo ba se se ni baka na se ninu egba ojulowo omo egba ni o mo ni lagba olohun oba oni ba won ku ni rewerewe